Johanu orí Ketala láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kejìdínlógójì. Ǹjẹ́ kí àjọ ìrékọjá kí ó tó dé, nígbà tí Jésù mọ̀ pé wákàtí rẹ̀ dé tán, tí òun ó ti ayé yìí kúrò lọ sọ́dọ̀ Bàbá, fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà lé ayé, ó fẹ́ wọn títí dé òpin. Bí wọ́n sì ti ń jẹ oúnjẹ alẹ́, tí èṣù ti fi sí ọkàn Judas Iskariotu ọmọ Símónì láti fi hàn, tí Jésù sì ti mọ̀ pé Bàbá ti fi ohun gbogbo lé òun lọ́wọ́ àti pé lọ́dọ̀ Ọlọ́run bí òun ti wá, òun sì ń lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́, ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ lé apá kan. Nígbà tí ó sì mú gèlè, ó di ara rẹ̀ lé àmùrè. Lẹ́yìn náà, ó bu omi sínú àwokòtò kan, ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì ń fi gèlè tí ó fi di àmùrè nù wọ́n. Nígbà náà ni ó dé ọ̀dọ̀ Símónì Pétérù, òun sì wí fún un pé, Olúwa, ìwọ ń wẹ̀ mí lé ẹsẹ̀. Jésù dáhùn, ó sì wí fún un pé, ohun tí èmi ń ṣe ìwọ kò mọ̀ nísinsìnyí, ṣùgbọ́n yóò yé ọ níkẹyìn. Pétérù wí fún un pé, ìwọ kì yóò wẹ̀ mí lé ẹsẹ̀ láé. Jésù dá lóhùn pé, bí èmi kò bá wẹ̀ ọ́, ìwọ kò ní ìpín lọ́dọ̀ mi. Símónì Pétérù wí fún un pé, Olúwa, kì í ṣe ẹsẹ̀ mi nìkan, ṣùgbọ́n àti ọwọ́ àti orí mi pẹ̀lú. Jésù wí fún un pé, ẹni tí a ti wẹ̀ kò tún fẹ́ ju kí a ṣan ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n ó mọ́ níbi gbogbo. Ẹ̀yin sì mọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Nítorí tí ó mọ ẹni tí yóò fi òun hàn, nítorí náà ló ṣe wípé kì í ṣe gbogbo yín ni ó mọ́. Nítorí náà, lẹ́yìn tí ó wẹ ẹsẹ̀ wọn tán, tí ó sì ti mú agbádá rẹ̀, tí ó tún jókòó, ó wí fún wọn pé, ẹ̀yin mọ ohun tí mo ṣe sí yín. Ẹ̀yin pè mí ní olùkọ́ni àti Olúwa, ẹ̀yin wí rere, bẹ́ẹ̀ ni mo jẹ́. Ǹjẹ́ bí èmi ti ṣe Olúwa àti olùkọ́ni yín bá wẹ ẹsẹ̀ yín, ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú sì máa wẹ ẹsẹ̀ ara yín. Nítorí mo ti fi àpẹẹrẹ fún yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín. Lóòótọ́ ni mo wí fún yín, ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ẹni tí a rán kò tóbi ju ẹni tí ó rán lọ. Bí ẹ̀yin bá mọ nǹkan wọ̀nyí, alábùkún fún ni yín bí ẹ̀yin bá ṣe wọ́n. Kì í ṣe ti gbogbo yín ni mò ń sọ, èmi mọ àwọn tí mo yàn, ṣùgbọ́n kí ìwé mímọ́ kí ó lè ṣẹ, ẹni tí ń bá mi jẹun pọ̀ sì gbé gìgísẹ̀ rẹ̀ sí mi. Láti ìsinsìnyí lọ, mo sọ fún yín kí ó tó dé, pé nígbà tí ó bá dé, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé èmi ni. Lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gba ẹnikẹ́ni tí mo rán, ó gbà mí, ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Nígbà tí Jésù ti wí nǹkan wọ̀nyí tán, ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀, ó sì jẹ́rìí, ó sì wí pé, lóòótọ́ ni mo wí fún yín, ọ̀kan nínú yín yóò fi mí hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń wo ara wọn lójú, wọ́n ṣiyèméjì ti ẹni tí ó wí. Ǹjẹ́ ẹnìkan rọgún sí àyà Jésù, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Nítorí náà ni Símónì Pétérù ṣàpẹẹrẹ sí i, ó sì wí fún un pé, wí fún wa lí ẹni tí ò ń sọ. Ẹni tí ó ń rọgún lé àyà Jésù wí fún un pé, Olúwa, ta ní ṣe? Nítorí náà Jésù dáhùn, òun náà ni ẹni tí mo bá fi òkèlè fún nígbà tí mo bá fi run. Nígbà tí ó sì fi run tán, ó fi fún Judas Iskariotu ọmọ Símónì. Lẹ́yìn òkèlè náà ni Sátánì wọ inú rẹ̀ lọ. Nítorí náà Jésù wí fún un pé, ohun tí ìwọ ń ṣe ní yàrá ṣe kánkán. Kò sí ẹnìkan níbi tábìlì tí ó mọ ìdí ohun tí ó ṣe sọ èyí fún un. Nítorí àwọn mìíràn nínú wọn rò pé nítorí Júdásì ló ní àpò ni Jésù wí fún un pé, rán nǹkan wọn nì tí a kò lè ṣe aláìní fún àjọ náà, tàbí kí o lè fi nǹkan fún àwọn tálákà. Nígbà tí ó sì ti gba òkèlè náà tán, ó jáde lójú kan náà, òru sì ni. Nítorí náà nígbà tí ó jáde lọ tán, Jésù wí pé, nísinsìnyí ni a yìn ọmọ ènìyàn lógo, a sì yan Ọlọ́run lógo nínú rẹ̀. Bí a bá yan Ọlọ́run lógo nínú rẹ̀, Ọlọ́run yóò sì yìn lógo nínú ohun tìkára rẹ̀, yóò sì yìn lógo nísinsìnyí. Ẹ̀yin ọmọdé, nígbà díẹ̀ sí i ni èmi wà pẹ̀lú yín, ẹ̀yin ò wá mi, àti gẹ́gẹ́ bí mo ti wí fún àwọn Júù pé, níbi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá, bẹ́ẹ̀ ni mo sì wí fún yín nísinsìnyí. Òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Nípa èyí ni gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi lé ẹ̀yin ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Símónì Pétérù wí fún un pé, Olúwa, níbo ni ìwọ ń lọ?
Jésù dá a lóhùn pé, níbi tí èmi ń lọ, ìwọ kì yóò lè tọ̀ mí nísinsìnyí, ṣùgbọ́n ìwọ yóò tọ̀ mí níkẹyìn. Pétérù sì wí fún un pé, Olúwa, èéṣe tí èmi kò fi lè tọ̀ ọ́ nísinsìnyí? Èmi ò fi ẹ̀mí mi lélẹ̀ nítorí rẹ. Jésù dá a lóhùn wípé, ìwọ ò ha fi ẹ̀mí rẹ lélẹ̀ nítorí mi? Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, àkùkọ kì yóò kọ kí ìwọ kí ó tó sẹ́ mi nígbà 3.